ìmọ̀ràn àgbàdé o mo lóhùn gangan lọ̀rọ̀ sàkátà pàrà là ń sin tọ́ mo ní mo tún dé. ẹni tó dúró ẹ kú dúró ẹni tí ń bẹ níkàlẹ̀ mo kí yín mo kí yín kárakára orí adìyẹ kì í burú kó yé dúdú orí yín ò ní burú títàdí ò ní burú kó má lè yọ lóòrùn ẹni bá ní a má lò báyìí pẹ́ yárábì lókè ò ní gbà fún wọn ṣe àní rí báyìí ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wá ṣe ẹ bá mi ṣàmì ẹ̀ wìtìwìtì ẹ káàbọ̀ sórí ètò wa ọ̀rọ̀ àgbà lètò ètò lọ̀rọ̀ àgbà ọ̀rọ̀ ń bẹ níkùn káwọ́ ẹni eré bá sọ ni ọ̀rọ̀ tètè ní òun náà ni wípé bọ́mọdé bá ń gégi nígbó àwọn àgbà ló mọbi tó máa wó sí ká má kọtí ikún sọ̀rọ̀ àwọn àgbà bọ́mọdé bá ń gégi nígbó àwọn àgbà ló mọbi tó máa wó sí ká má kọtí ikún sọ̀rọ̀ àwọn àgbà. ìtumọ̀ ọ̀rọ̀ yìí náà ni pé tí yìí bá ń ṣe pápá ń pèèyàn lọ síbi téèyàn fi lè wọ kòtò tàbí ohun tí ò dáa tágbà bá gbà wá nímọ̀ràn ká má kọtí ikún sí nítorí pé tọmọdé bá ti ń gé igi nínú igbó àwọn àgbà tí wọ́n lóye wọ́n ti ń wò ó wọ́n á máa wo ibi tó máa wó sí ẹ má kọtí ikún sọ̀rọ̀ àwọn àgbà. eléyìí ní pàtàkì ọ̀rọ̀ wa tá a fẹ́ kọ́ wa lénìí kàbí elédùà kò já ṣàǹfààní níbẹ̀ nítorí pé ọ̀rọ̀ àgbà lètò ètò lọ̀rọ̀ àgbà. Ọ̀pádìjà Akeem Akànnì lórúkọ tèmi jẹ́ rè lójú owó rí á tún fèrè pàdé ó dàbọ̀.